pise lataro iroyin ipinle osun kebisola ogundipe loni iroyin gomina ademola adeleke ti gbosuba fun bi oro fanfa owo ori sisan to nwaye laarin ijoba ipinle yi ati ilese toss exploration limited se tin lojutu to si fidi re mule pe ijiroro to nwaye ti fi idi re mule pe awon nkan ti ijoba ipinle yi nbere lowo ilese na yojo nigba tun soro leyin to gba abo iwadi igimo ti ijoba ipinle yi gbe kale eleyi to ludamoran pataki fun gomina lori oro iwakusa ojogbon lukman jimoda jalaga re gomina ni iroyin ayo ni pe ilese toss ti safihan iwe eri to fihan pe ipinle yi nipin ninu ilese segilola gold project oni o ti fihan gbangba pe ilese to n wa goolu segilola to jara toss exploration ti gba lati se afihan eto isuna re fayewo lori bilionu meta o le die naira oro owo ori to wa laarin re ati ijoba saju lojogbon jimoda ti gbe abo ijiroro to waye pelu awon alase ileise toss ati ijoba ipinle yi labe amojuto ileise to wa foro iwakusa tijoba ti minista leka na ogbeni dele alakeyan siwaju gomina o ni aseyori waye ni bi ijiroro na ti won si so asoyan lori ipin to je ti ijoba ipinle yi gbese owo ori tilese na je ati amojuto ibi ti won ti n wakusa na amo oludamoran fun gomina so pe won ko pekelu awon oro to wa nile ejo ati pe laipe ni ipade mi yo tun waye ẹgbẹ́ òṣèlú people's democratic party pdp ti nàka lébù sí ẹgbẹ́ òṣèlú all progressives congress apc nípínlẹ̀ yìí fún bí wọ́n ṣe gbèsẹ́yìn iléeṣẹ́ toss exploration limited ṣe ni ìjọba ìpínlẹ̀ yìí ń dáàbò bo ẹ̀tọ́ rẹ̀ tó sì pàṣẹ fún segilola gold project láti ṣe ojúṣe rẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ nínú àtẹ̀jáde tálága ẹgbẹ́ òṣèlú pdp nípínlẹ̀ yìí ọ̀nàrẹ́bù sunday bisi fi síta ló ti gbóríyìn fátìlẹyìn mínísítà fọ́rọ̀ ohun àlùmọ́nì ilẹ̀ ọ̀gbẹ́ni dele alake fún bó ṣe kọ tí ọ̀gbẹ́ni sí ọ̀rọ̀ tó kù díẹ̀ káàtó sáwọn ọmọ ẹgbẹ́ apc ìpínlẹ̀ yìí ń sọ bẹ́ẹ̀ ló tún gbóríyìn fún ìgbìmọ̀ tí mínísítà náà gbé kalẹ̀ láti yanjú ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n sì fọwọ́ sí ìgbésẹ̀ ìjọba ìpínlẹ̀ yìí ẹgbẹ́ pdp kọrojú sí bí ẹgbẹ́ apc ṣe ń gbìyànjú láti yí akitiyan gómìnà adémọlá adeleke dànù tó jẹ́ pé ẹ̀tọ́ ìpínlẹ̀ yìí níjọba ń bèrè lọ́wọ́ iléeṣẹ́ náà tí í ṣe owó orí àti títún àwọn agbègbè tó bàjẹ́ nípasẹ̀ ìwakùsà nípínlẹ̀ yìí ṣe ó fi kún pé ṣe ni ẹgbẹ́ òṣèlú apc ń sá kíjokíjo káàkiri ìlú àbújá láti sọ ìgbìyànjú ìpínlẹ̀ yìí dasán ṣùgbọ́n gbóríyìn fún ààrẹ bọ́lá tinubu àti mínísítà fọ́rọ̀ ohun àlùmọ́nì ọ̀gbẹ́ni dele alake fún àtìlẹyìn aláìlẹ́gbẹ́ tí wọ́n ṣe abẹnugan ilé asòfin ìpínlẹ̀ yìí ọ̀nàrẹ́bù adéwálé ẹgbẹ́dùn ti sọ pé ipa pàtàkì làwọn oníròyìn ń kó láwùjọ bẹ́ẹ̀ ni wọ́n tún fọn rere ìṣèjọba rere ọ̀nàrẹ́bù ẹgbẹ́dùn sọ̀rọ̀ yìí nígbà tó ń gbàlejò àwọn asojúkọ ìròyìn iléeṣẹ́ ilé asòfin méjì tí wọ́n gbàmì ẹ̀yẹ ẹgbẹ́ oníròyìn tìpínlẹ̀ yìí sọdún 2024 olùwàtòsìn ọ̀làdòkun ti iléeṣẹ́ osbc àti mojísọ́lá ọ̀làdélé ti iléeṣẹ́ gold fm.
ètò ọrọ̀ ajé rẹ̀ èyí tó ló mu ṣe pàtàkì fún wọn láti mọ rírò tí wọn yóò máa gbéṣẹ́ tí gbọ́ aráàlú ọ̀rọ̀ àwọn oníròyìn láti gbéròyìn nípa ìfẹsẹ̀rinlẹ̀ àlàáfíà àwùjọ ìwàjẹbújẹrá ètò ààbò àtàwọn nǹkan míì tó ṣe kókó kọmíṣánná fọ̀rọ̀ aláfọwọ́sowọ́pọ̀ àti ìròyìn lágbára nípínlẹ̀ ọ̀ṣun ọmọ bàbá yòókù gbàgbé ẹni táyà rẹ̀ arábìnrin ògún gbàgbé ṣojú fún ló gbàlejò ìdúpẹ́ pàtàkì ọ̀hún àpèjẹ pàtàkì tí olówú ti kúta ọba adẹ́kúnlé òyélùdé máka mágbàlejò rẹ̀ ni wọ́n fi káàdì ọ̀sẹ̀ náà lẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ ọba òyélùdé máka má rọ àwọn oníròyìn láti má ṣe kọ́bẹ̀lì nídìí ojúṣe wọn gẹ́gẹ́ bí agbẹnusọ fáráàlú gẹ́gẹ́ bó adé náà ṣe wí ojúṣe àwọn oníròyìn gẹ́gẹ́ bí ẹni tó ń ṣàlàkalẹ̀ ètò yóò nípa tí wọ́n bá lè jẹ́ káwọn adarí mọ̀ pé dandan ni fún wọn láti jíyìn iṣẹ́ ìríjú wọn. Ẹ ká lo oore ọ̀fẹ́ tí a ní láti fi bá àwọn ìjọba wa sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ alágẹgbẹ́ NUJ nípínlẹ̀ yìí Comrade Wasiu Ajadeṣu mọ rírì àwọn tó gbàlejò ètò ọ̀hún fún ìfẹ́ àti àtìlẹyìn wọn fẹ́ gbé oníròyìn ìpínlẹ̀ yìí ní gbogbo ìgbà ó mọ rírì olóògùn ti kúta fún bó ṣe jẹ́ àwòkọ́ṣe rere àtẹlẹyìn ju àánú Comrade Ajadeṣu ṣàpèjúwe orí adé náà gẹ́gẹ́ bí olólùfẹ́ ọmọnìyàn tí kì í fi tẹ̀sìn tàbí ẹ̀yà ṣe olórin fújì orí adé náà tó tún jẹ́ alága ẹgbẹ́ NUJ ẹ̀ka àti iléeṣẹ́ OSBC Comrade Latif Agboola táwọn èèyàn mọ̀ sí mini football wà níkàlẹ̀ láti dáhùn èèyàn lárayá. Kábíyèsí bá ká àwọn àti olóhùn kúta bẹ́ẹ̀ sí ń ṣe ni ẹ máa ṣe máa máa yọ àtàdà bá mi. Gbogbo ayé lọ ṣàdùn àgbọ́ba látara ọ̀rọ̀ àríyìn pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ ẹ̀sìn ọba ti ẹ̀kọ́ pẹ́ àwọn olórí wá ṣiṣẹ́ ẹ̀bí o kábíyèsí ẹ máa kà máa wá wẹ́ o máa kà máa kà máa kábíyèsí olóhùn máa kà máa. Mojibola Káyọ̀dé Ọ̀kẹ́ fún iléeṣẹ́ OSBC. Aago márùn-ún kù tẹ̀sẹ̀jú mẹ́ẹ̀dógún ní kẹ́sùn pàdé wa fún ìròyìn ìrọ̀lẹ́ ẹ̀kú ìkàlẹ̀.